Welcome to ZZZ TV. Kindly subscribe, share, and like for latest updates and news. Sego, wọ́n ní pé wá dàn kọ́ lẹ́bi MC ló rán ẹ wá. MC ò rán mi wá síbi ọ̀rọ̀. Èmi ni mo decide fúnra mi pé tí mo ṣe pẹ̀lú ojú ọmọ ó ti tó. Sego ló wù mí láti bá ṣe tí mo fi decide pẹ̀lú ibi téèyàn tó bá fi lè mú èèyàn tó fi léèyàn ò bá ẹnìkan ṣe mọ́ ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀ tó fi lọ fún òṣìmọ́ èmi ni mo mọ tí mo rí tí mo sọ pé okay I'm done with Olúọmọ. But Ajagungbadé Sego mo rí àwọn impact tí wọ́n ti ṣe lórí ọ̀rọ̀ mi nígbà tí gbogbo wa jọ wà papọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kátó split mo rí àwọn tí àdìjọ ṣe mo dẹ̀ rí gbìyànjú wọn lórí mi mo wá rí pé irú èèyàn báyìí ó dùn bá ṣe pọ̀ tẹ́lẹ̀ pé irú àwọn ẹni wọ́n pè ní adùnbárìn máa tọ́ka ń dùn ní wọn. Sego de sọ. Sego de sọ. Sego la ba lọ ba. Sego la ba. Abatẹnijẹ lẹ si o. Sego tuntun ni o. Sego òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni Sego. Ẹ tún sọ. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ Sego.